Moriba àkọ́dá moriba àṣẹ̀dá mojúbà lọ́wọ́ eledumare ọba tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́. Mo sì júbà ẹ̀yin àgbàlagbà lótùfẹ̀. Ẹ̀yin tí eledumare kó lé ayé lé lọ́wọ́ mojúbà lọ́wọ́ yín o, mojúbà ẹ̀yin àgbààgbà. Ẹ jẹ́ kó jí mi ṣe nítorí ẹni àdáṣe ní wọn mọ ìbọn gbọ́dọ̀ wọn mọ ènìyàn. Ewúrẹ́ tó wọlé tí òjúbà dẹran àmúso, àgùntàn tó wọlé tí òjúbà dẹran àmúso, mi ọmọ ọ̀dọ̀gbà mo wọlé mojúbà tèmi nù ẹ má jẹ́ kí n dẹran àmúso. Ọwọ́ tí mo bá wí lónìí ẹ má fi ṣe bínú sí mi, ẹ yọ́nú sí mi o. Ẹ má ṣe bínú sí mi ẹ̀yin tó láyé o. Ẹ yọ́nú sí mi, ẹ yọ́nú sí yín, ẹ yọ́nú yín ni mo fẹ́ o, mi ò fẹ́ ìbínú yín ẹ̀yin àgbà. Mi ọmọ yín náà ni ọmọ ọ̀dọ̀ àgbà ni mo tún dé o. Èmi ní ìmọ̀dé yẹn lẹ́wọ̀n mọ́ rí mi, ìwọ̀n ànírógun bu àwọn àbúrò ní ṣẹlẹ̀ sí mi. Kò sí ní ṣẹlẹ̀ sẹ́yìn náà ayọ̀ ní bínú sí wa lókè láwọn ọmọ láṣì Èdùmàrè. Iṣẹ́ òun mo mú wá fún yín lónìí, iṣẹ́ yẹn là ń pè ní ẹ̀yọ́nú àwọn àgbà. Ẹ̀yọ́nú àwọn àgbà. Kí ni pè ní ẹ̀yọ́nú àwọn àgbà? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn mọ agbára àti nǹkan ńlá tó wà nínú ẹ̀yọ́nú àwọn àgbà ṣíṣe. Tẹ́ni kálukú yín bá mọ agbára pẹ̀lú ìbùkún ńlá tó wà nínú ẹ̀yọ́nú àgbà ni wàláhì ọba dániwáyé ń gbé ẹ̀yọ́nú àwọn àgbà lẹ́mọ̀ sáré pẹ́ sí. Ẹ̀yọ́nú àwọn àgbà ó ní iṣẹ́ tó fẹ́ dájú nítorí pé ẹni tí àwọn àgbà bá yọ́nú sí dandan ní ìlọsíwájú ọmọdé bá ẹni táwọn àgbà bá sì bínú sí tó bá fi ilé àtọ̀nà kó owó jọjọ́ náà ní òrùn a ò ní rí ìbínú ayé o ní àṣẹ Èdùmàrè. Ẹ̀yọ́nú àwọn àgbà ó dá gan ẹ̀yin èèyàn mi. Ẹ mọ jákèjáká fi tàgbà sí ẹ̀ láti ò bá fi tàgbà sí irúwé pẹ́ tán nítorí pé mo ti máa ń sọ tẹ́lẹ̀ pé àwọn ni Elédùmarè ló kó ilé ayé lọ́wọ́. Àwọn ni Elédùmarè ló kó ilé ayé lé lọ́wọ́. Ẹ̀dá tó bá sì wá ẹ̀yọ́nú wọn ọba dániwáyé gbọ́ kò ní wá owó tì ọ̀nà ò lè dàrú fún un. Tẹ bá kọ̀sà dé rí tẹ́nìkan mu tọ́nà rẹ̀ dàrú tí gbogbo ìjọra wọn mọ́ tẹ́wọ́n táráyé bá fi ẹjọ́ yàn sùn àwọn àgbà lè ba ayé yẹn jẹ́. Wọ́n kọ́ yàn lẹ́kọ̀ọ́ àwọn àgbà ṣèkà o lè sì ṣe bí o ṣùgbọ́n ẹni tó bá rí àgbàfín yóò mọ̀ wípé ó jura wọn lọ tìjàkadì kọ́ ojúbọ ẹ̀yin àgbà. Èèyàn ọmọ yín náà ni ọmọ àdùn àgbà mo dé bá oyè ẹ bá mi mú bẹ̀rù kẹ bá mi pọ iṣẹ́ sílẹ̀ kẹ́ sì ṣe. Mo fẹ́ kẹ́ ẹ ṣe kẹ́ ẹ wá ẹ̀yọ́nú wọn kí ọ náà lè gún régé fún òwa wa. Kí ni tí ẹ bá mi wá igbá aládèmù kan. Igbá aládèmù kan tí mo sọ yìí kò kì í ṣe igbá ní lọ́rọ́bà o. Igbá àwọn igbá igi sọgbà jọ̀hún tó jẹ́ ọlọ́mọ rí. Igbá aládèmù kan èso igi ìrókò èso igi ìrókò ẹ bá mi wá èso igi ìrókò tó tóbi tó pọ̀ dáadáa. Ẹ bá mi wá ẹyẹlé funfun kan báláwo kan. Ẹ bá mi wá èso gìrìsákọ́. Ẹ bá mi wá èso tẹ̀tẹ̀ èso ẹ̀fọ́ tẹ̀tẹ̀. Ẹ bá mi wá àtẹ̀gún tó wà nídìí ẹ̀fọ́ tẹ̀tẹ̀ yìí. Ẹ bá mi wò náà. Ewé oríjìn orídìí atari kan ewé àjẹbàlẹ ẹ wá kó àwọn nǹkan wọ̀nyí ẹ kó sínú igbá yìí ṣùgbọ́n ẹ rí i wípé ẹyẹlé yìí ni ẹ kó sókè ẹ dé padà ẹ gbé sínú agbada ẹ jó tẹ bá jó tán ẹ dà sínú àdó kan tó bá fẹ̀ dáadáa ẹ má fi sẹ́yìn má fi fọ́ ẹ̀kọ́ mu. Ẹ̀yin ènìyàn mi ẹ má fi sẹ́yìn má fi ṣe kíni ẹ má fi fọ́ ẹ̀kọ́ mu ní àràárọ̀ wàláhì tá a bá ń lo sẹ́ a ó rí yàtọ̀. Gbà tí yẹn bá ń lo sẹ́ ilé owó bẹ́ẹ̀ ní òsè rí ni mo sọ bẹ́ẹ̀ kó mọ́ jù bá ń lọ ẹ bá mi subscribe tá a bá tún fi sẹ́mi kalẹ̀ ẹ lè jẹ àǹfààní rẹ̀ ire o.